Àwọn burúkú tó wọ́n jẹ fẹ́ yẹ òun yẹn. Ó ṣe mí bí kí n gbá òde. Báwo pé iṣẹ́ bàbá wèrè ni wọ́n tí wọ́n bá ṣe bàbá wèrè ni ní ètò sákò nígbà tá à ń bọ̀. Sákò ní. Wèrè ní àti délé yín wọ́n ní pé òwò àbí báyìí. O ti gbá àwọn ọmọlọ́mọ títí gbogbo orí ló ti pọ́n. Ṣé bó ní oògùn plasmọ́ kan ló ní ṣóògùn ló ní plasmọ́. Ìwé ẹ̀wò ló ní méjèèjì. Ó jẹ́ kí n gbá ojú ẹ̀ dànù. Táà ní wọ́ ìjọba làwa táwa ní wọ́ mo yẹpẹrẹ. Ìjọba kò ní dá fún ìjọba ọ̀hún. Ìjọba ló sọ̀rọ̀ sí àìgọ́rọ̀ sí. Máa nọ fílẹ̀ lé nígbà. Mo múra yín dání ni. Kíni? Ẹ fẹ́ rí wèrè. You want to see Ó crazy. sákò ní. Ó ìjọba ló wá rìn kiri. Táyì gbà lọ gbàngbà. Kó ṣe kó ṣe tì lákọ̀ṣe. Ọ̀tẹ́kùtẹ́ bá balẹ̀ sọ báyìí òun nílẹ̀ ń gbọ́ báyìí. Àsán. Ìwọ gbà máa lọ. Lórí dẹ́fà nìyẹn. Àbóyẹ kò tí. Kò tí. Orí ó tó ta ni ó gbọ́. Máa lọ kọ̀ lórí dẹ́fà nìyẹn. Ogbónogun plasmọ́ lóní. Ṣé o ráyè báyìí? Máa lọ. Ẹ bóyè sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Àbí kò sí. Ó yẹ kò sí ni. Wọ́n má ṣe Yorùbá fíìmù. Jesus. Ìlàpọ̀ àti àbàgbà owó lọ́wọ́ ẹ̀ ò lọ́bi kankan. Àmàgbé òjọba lọ́wọ́ ẹ̀. Nọ́sìgìrà mo fẹ́ sáré tọ̀. Sáàsì láyọ̀ ọ̀tọ̀ lórí bá torí ìtọ́ ẹ máa ń lọ. Ẹlẹ́yà lọ. Wà á bọ́ ti lọ ni lórí dẹ́fà ni ẹ̀. Ìwọ bá bá wèrè ni ẹ. Tí bá ṣe bá bá wèrè ni ìwọ wá ń ságun ìjọba. Ó jẹ wá lówó ó ń ságun ìjọba. Ìwà ìgẹ́rẹ̀ sùn. Kí ló ń ṣe? Ìdánkas last. Pẹ́sẹ̀tọ̀ látàárọ̀. Ṣé wàá lè tógun láyé ni? Láṣẹ pé gbé pẹ́ẹ́pù sídìí àbó ń jẹ́ omi. Bàbá wèrè ni ẹ. Ó ti sí èrè. Kò dé. They wise. I don't know Sikiru. Hello? No Sikiru báwo. Ó fẹ́ tọ̀ kí ló dé tó súnbí o sí tọ̀ mọ́ wájú ni. Bó ṣe jẹ́ pé tọ̀ ẹ̀ máa rùn bó ló wá wà. Ẹni tó jẹlẹ̀ ni pé omi mo ti wà lọ́nà Òkútọ̀nù báyìí mo ti fẹ́ wọnú bọ́dà yẹn báyìí. Ó lọ sí bọ́dà. Kó rẹ̀ sí ni àbí òtún ni. Mo lọ gba ọ̀nà ẹ̀yìn mo lọ gba short cut tó ní wọ́n ní short cut ń bẹ̀ yẹn mo fẹ́ lọ sí Òkútọ̀nù gangan ni. Mo fẹ́ lọ kíyàn bẹ̀ ni ìyẹn ti ẹ̀pọ̀ omi ti bẹ̀rẹ̀ rìn ó sì kú. Bàbá ó yẹ kó máa ti rìn lọ. Ìwọ náà sì máa rìn lọ. Bàbá yẹn kiri lọ. Ó sì máa rìn lọ. Èmi ló wí pé wà ẹ̀gùn bá sọ́mọ́ lọ ní ọ ẹ̀gùn kẹ́kọ̀ọ́ ó sì máa rìn lọ. Ìjọba ilé ẹjọ́. Ìkí tó dijú mi kí tó là tó bá kóra bí so. Bàbá ó lọ.